Orin Dáfídì Kejidinlọgọta. Ẹ̀yin ha ń sọ òdodo nítòótọ́, ẹ̀yin ìjọ ènìyàn. Ǹjẹ́ ẹ̀yin ṣe ìdájọ́ tí ó ṣe títọ́, ẹ̀yin ọmọ ènìyàn? Bẹ́ẹ̀ kọ́, nínú ọkàn yín ẹ̀yin ń gbèrò àìṣòdodo, ọwọ́ yín sì tú ìwà ipá jáde ní ayé. Ní inú ìyá wọn wá ni ènìyàn búburú ti ṣìnà. Lójú kan náà tí a ti bí wọn, wọ́n á máa ṣèké. Oró wọn dàbí oró ejò. Wọ́n dàbí adití ejò paramọ́lẹ̀ tí ó dí ara rẹ̀ ní etí, tí kò ní gbọ́ ìpè àwọn atunilójú, bí ó ti wù kí ó máa fi ọgbọ́n ṣe ìtújú tó. Ká eyín ẹnu wọn, Ọlọ́run, ní ẹnu wọn. Ká ọ̀gàn àwọn ọmọ kìnìún, Olúwa. Jẹ́ kí wọ́n parẹ́ bí omi tó ń ṣàn lọ. Nígbà tí ó bá fa ọfà rẹ̀, kí ọkọ̀ wọn kí ó ṣẹ́. Jẹ́ kí wọ́n rí bí ìgbín tí rẹ̀ dànù tí ó sì ṣègbé. Bí ọmọ tí oṣù rẹ̀ kò pé, kí wọ́n má ṣe rí oòrùn. Kí ìkòkò yín kí ó tó mọ ìgbóná ẹ̀gún, bóyá ní tútù tàbí ní gbígbẹ, yóò fi ìjì gbá wọn lọ. Olódodo yóò yọ̀ nígbà bá ń gbẹ̀san wọn. Nígbà tí wọ́n bá wẹ ẹsẹ̀ wọn nínú ẹ̀jẹ̀ ènìyàn búburú, àwọn ènìyàn yóò wí pé, lótìítọ́ èrè àwọn ń bẹ fún olódodo. Lótìítọ́ òun ni Ọlọ́run tí ń ṣe ìdájọ́ ní ayé.